ẹ bá wa dárúkọ àwọn nǹkan tẹ́ máa ń lò láti fi. Mo ń lo ìdérí bíà. Ǹjẹ́ ẹ lè kó jáde kí ẹ jẹ́ ká rí bẹ́ẹ̀ ṣe ń sọ yẹn, ẹ kó jáde ẹ jẹ́ ká wo bẹ́ẹ̀ ṣe ń ṣe. Ìdérí bíà ò ní. Mo máa ń lo ewé òní. Mo ń lo ẹ̀jọ òní. Tó bá yẹ pé mẹ́rin nínú ẹ̀ lọ́wọ́ mi bà, mò ń dá fá lọ. Ọ̀pẹ̀lẹ̀ ní. Àgbà ní. Ẹ bá wa gbé àgbà yẹn